òní fọmọdí òní fáyádí obìnrin òní kú mọ́ ẹ lórí ilé òní ìyá tó bí ẹ kò ní lọ sí mo pa láṣẹ ni mo dúró lórí àpáta Kristi lè mìíràn ìyá ni mo kẹta gbẹlẹ mi mo kọ́ níbo ní ẹ̀jẹ̀ Jésù lọ mo wá ogun mi ò dá wí àwọn ọkọ̀ ọ̀run wí pẹ̀lú mi wípé gbọ̀wọ́ orí òní gbà bọ̀dà orí òní gbà bọ̀dà òní fọmọdí sẹ́ẹ̀ obìnrin òní kú mọ́ ẹ lórí òní fìyàwó di wọ́n tún pa láṣẹ lẹ́ẹ̀kan sí lọ́la ńláńlá. Praise the Lord. Hallelujah. Ó yẹ ẹgbẹ́ Ọlọ́run tóbi. alájà ẹ fi kú kò ní fi ìyá ìsáyé lọ kò ní fi ìyá ìsáyé lọ. Wàlá kúwátà ìlà bílà ọkàn abalẹ̀. Àṣẹ. Wà á máa fi gbogbo kútọ́nù wà á máa fi ṣètàn pa ni. Lágbára lọ. Bẹ́ẹ̀ni. Kó lọ sí òní padà. Gbogbo òkọ́lọ́ yẹn máa dá padà. Àṣẹ. Àṣẹ. Lọ́nà àwọn àgbààgbà tó wà bíbà. Lọ́nà gbogbo orí tútù orí gbígbọ́ tó wà bíbà. Bẹ́ẹ̀ni. Ìgbò òṣàwọ̀ bàbá Dámì. Bẹ́ẹ̀ni. Àṣẹ. Gbogbo bàtà ìbáńdà ìwà máa bọ́ gbà mọ́. Àṣẹ. Wà ní taṣọ àgbàmọ́lẹ̀. Àṣẹ. Orí ẹsẹ̀ oníbọ̀ máa ráyé ní. Àṣẹ. Mo pa á láṣẹ ni mi ò dá lábàá. Lọ́la láúlá. Wàlá kúwátà ìlà bílà yẹlẹ. Praise the Lord. Kò ní fi ìyá ìsáyé lọ kò ní fi. Bẹ́ẹ̀ni. Ìyá ẹ̀dẹ́gbó. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìyàwó ò ní lọ sí. Bẹ́ẹ̀ni. Lọ́la Elédùmarè tó bá a gbé yìí. Ọba tó ṣílẹ̀ kan gbé yìí. Mo ti pa á láṣẹ fún ètò orí òní gbàgbọ́ nínú.